ẹ̀kọ́ kẹjọ la fẹ́ lọ sórí rẹ̀ báyìí. Lẹ́tà T ló kàn. Ẹ má gbàgbé pé mo sọ pé ọ̀pá umbrella tá a fi lè ṣàpẹẹrẹ a ní iṣẹ́ tó ń ṣe pọ̀. Lára àwọn iṣẹ́ tó ọ̀pá umbrella ẹ̀ ń ṣe ni lẹ́tà T wà nínú rẹ̀. Tí ẹ kò bá gbàgbé ńgbà tí a lẹ́tà F yìí òun ni ọ̀pá umbrella bí wọ́n ti ṣe ń dì í mú fi rìn bá ti ṣe ń dì í mú fi rìn àwa gbégi sí láàrin. Tá a bá wá torí ẹ̀ kodò tá a yíjú ẹ̀ sọ wájú ó di lẹ́tà T. Ìyẹn ni pé fi tá a bá yí dà ó di T. Àbí bẹ́ẹ̀ kọ́ ṣó yé wa? Lẹ́tà T yìí kọ́ dáadáa, má kọ́ lẹ́ẹ̀mejì, má kọ́ lẹ́ẹ̀díẹ̀, ìwọ ló ní ìwé, ìwọ ló ní mọ̀. Call my brother, my sister, call my grandma, call. Tẹ́ ẹ bá péjọ lẹ́gbẹ̀ẹ́ obìnrin tọ́kọ yín bá lọ bí iṣẹ́, ẹ fi fídíò yìí sí kẹ́ kó gbọ́ wọn léjọ kẹ́ máa kọ́ wọn níwèé. Oyè yìí ẹ máa kọ́ wọn níwèé lábẹ́ ọ̀dẹ̀dẹ̀. Ẹ ṣèrànlọ́ fún àwọn ọmọ tíṣà yín kọ́ lẹ̀ ń ṣe fún. Tí nìyẹn títí náà bá wá tó bá kan àkókò tiẹ̀ tó wọlé àwọn fáwẹ́lì lọ. Ẹ má gbàgbé àwọn fáwẹ́lì rèé: a, e, ẹ, i, o, ọ, u. Ó kọ Mr. T báyìí láti káàkiri ilé wọn láti lọ tójú bọlé. Ta ilégbà tó délé tí ó ṣe ìjórúkọ ẹ̀ sí ta, te, tẹ, ti, tó, tọ, tú. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Tata, tata, tètè, tẹ́tẹ́, tẹ̀tẹ̀, tí ọmọge, tó, lú, ẹran ti pa ti ṣe lú, tú. Ẹ lọ sínú iṣẹ́ kẹjọ kẹ́ ẹ lọ ṣeré ìdárayá. Ẹ rí àpèkọ yìí níbẹ̀: àlàáfíà lọ́lá ju ìjà lọ. Ẹlé làálì tútù lé àlàbá ẹlẹ́tù lójú. Ìyàwó ọba ló ń já àlàbá ẹlẹ́tù òdìbò. Ẹlé làálì tútù lé àlàbá ẹlẹ́tù lójú. Àdúà ló bí Ifá tàbí Ifá ló bí àdúà. Ìlú Ifẹ̀ tóbi ju ìlú alábàtà lọ. Ẹ padà lọ ṣe àtúnkà ìwé yín láti ìbẹ̀rẹ̀. Ẹ fi ọjọ́ méjì ṣe àyẹ̀wò yín dáadáa wa nítorí pé ìdánwò ń bọ̀. Ẹ jẹ́ ká lọ sórí iṣẹ́ kẹsàn-án báyìí.